Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa Ẹwà Èdè Yorùbá. Orúkọ mi ni olùkọ́ Michael Adé ọmọ Olóyèdé. Àmọ́ ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n fìbà fẹ́ni tí bá yẹ fún ọba mi Èdùmàrè. Ọlá bàbá tí mọ́mọ́ mi yan, jọ̀jọ́ àgbò tí mágbò mi níyì, ọlá àbàtà tí módò mi ṣàn. Ọba ẹ ṣé mo dúpẹ́, tẹ́ ẹ mú wa wà láyé láàyè rere. Lónìí, òwe tá a máa gbéyẹ̀wò ó sọ wípé tá a bá ń bá ní rìn, a máa ń fi àyè ìjà sílẹ̀ ni. Bí èèyàn bá ń báyàn ṣọ̀rẹ́, a máa fi àyè ìjà sílẹ̀. Òwe yìí ó ní ìtumọ̀ díẹ̀ bíi mélòó kan. Ìkíní ni wípé tá a bá ti ń bá ní rìn, tá a ń bá ní ṣọ̀rẹ́, ẹ jẹ́ ká máa wò wípé ìjà lè wáyé. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn lè finú fẹ́dọ̀ kó sọ fún irú ẹni bẹ́ẹ̀. Torí tíjà bá wáyé, wọ́n lè máa fi irú rẹ̀ kó máa fi ṣọ̀rọ̀ sọ fún yàn. Lápá kan nìyẹn. Ìkejì ni wípé ẹ jẹ́ ká tún rò wípé tẹ́ni yìí bá ṣẹ̀ mí, wọ́n lẹ́mìí ìdáríjì láti dáríjì. La ṣe máa ń sọ wípé tá a bá ń bá ní rìn, a máa ń fi àyè ìjà sílẹ̀. Irú àwọn àṣírí tó lè fi wo irú ẹni bẹ́ẹ̀ wá ti wò pé tíjà bá wáyé, ṣẹ́ni yóò ní fi àṣírí yìí bú mi. Lápá kejì, tíjà bá wáyé, màá tún lẹ́mìí ìdáríjì láti lè dáríjì irú ẹni bẹ́ẹ̀. Tá a bá ń bá ní rìn, a máa ń fi àyè ìjálẹ̀ ni. Òwe náà ní jù báyìí lọ lónìí lórí Ẹwà Èdè Yorùbá. A tún máa pàdé lọ́jọ́ míì. Ẹ ṣé, ó dàbọ̀.